ó ti lọ kò sí ìyọnu mọ́ bá wọn atakoro ń bọ̀ mo fẹ́ bá wọn bàbá ní gbólò alápàtìrá ẹ sá padà wá alápàtìrá rẹ. ẹ padà wá gbogbo ohun tí ó jẹ́ kíní ẹ̀gbà ó ti parí nù ibi tí mo mú yín wá yìí ilé ńlá ni ẹ fọkàn yín balẹ̀ ṣẹ́ gbọ́ ẹ sá padà wá ọ̀rọ̀ yín ti yanjú bẹ́ẹ̀ ni mo sọ. wọ́n ti lọ wọ́n bọ̀ àní wọ́n ti lọ dákun dáhùn. Ọya. Kí ló yá ṣé ìṣèpọ̀ fẹ́ ya wèrè kí ni ó yá tí wọ́n fẹ́ wọgbó lọ ni atakoro kí ló tó rí báyìí náà. gbogbo ti rí. yóò máa mú ọ mú kọ́sítọ́mà bọ̀ wá ọ ti gba owó gbẹ lọ́wọ́ wọn ọmọ ẹ̀ṣẹ̀ mú ọ bọ̀ wá sọ́dọ̀ mi. gba owó gbẹ bó ṣé ẹsẹ̀ lásán la rìn débi nìkan ẹsẹ̀ mi máa tan owó ọkọ̀ tí wọ́n wọ̀ débi. bílẹ̀ ìlẹ́gbẹ́ débi ni tó fi gbá wàṣọ. ẹ wo ṣé ọmọ bí epo ṣe wọ́n tó. epo pẹtiró kọlẹ̀ lónìí. ẹ wọ́n bá yẹ pẹtiró kan ṣé ọmọ irú ilé epo tá a yà ni. ilé epo wo lẹ yà. wọ́n wádìí mi. kò sí ọ̀nà mi wá fún rẹ mọ́ lọlé. ta ni kọ́ mọ́ lọlé. àwòrán dákun wọ́n jẹ́ rí. mo lè fọ́ gbóngbó. torí kí ni. gbóngbó kúre o. gbogbo kúkẹ́. ọjà àwọn ọmọ bá mi àwọn máa lọ. gbogbo.